gbé ńlá ti pèsè gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ bomú ẹ̀rí ìjọba fẹ́ ni o tí wọ́n bá yọ̀ ní fọ́tò kò ní jẹ́ ẹ̀dá àfẹ́ mọ́ o ẹ̀yin tí ò bá ti bomú rẹ o tí wọ́n bá ti fún mi fọ́tò rọ̀ yóò sì fi hàn àwọn ẹgbẹ́ tó ti wọ́n pé mọ́jìlé ìrọ̀dá àfihàn akóbáni ni tá ẹjẹ́ àkóso ìjọba mú o á wà á gbé ọkọ̀ fún àjọbí ewé. ẹ kọ́kọ́ gbé ọkọ̀ ìyálóde wá síbí kọ́kọ́ rẹ̀ gbé tìyálóde wá síbí. Àbẹ̀rẹ̀ ilé ọ̀la o. Ó bú ìyá yìí kí ló ń ṣe? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èé ṣe agbórí orílẹ̀ ní ìpẹ̀lẹ̀ ti ṣe òṣèlú yìí. Ẹ ti kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń torí kí bàbá yín tẹ́lẹ̀ ń tì lọ́sàn lóru tí wọ́n bá yín jáde. Ẹ ṣe ní ìta gbogbo ayé ọ̀nà. Ẹ ṣe ti kọ̀rọ̀. Ẹ ṣe ti gbangba kan lọ́sẹ̀ yìí. Ọlọ́run ní ṣe láṣẹ mọ̀ fún yín. Ọdún bẹ́ẹ̀ ṣe yìí. Ẹ ṣe ẹ gbó ẹ sọ. Ẹ tí ìgbó onígbọ ọdún èmi ni. Lágbára Ọlọ́run ẹ̀mí yóò gùn. Gbogbo iṣẹ́ bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀ làwọn ọmọ yẹn ọ̀sẹ̀. Lágbára Ọlọ́run wà fún ayé lọ́kùn lẹ́yìn. Àtàlàáfíà fẹ́ tọ́jú gbogbo àwọn ọmọ yín. Àwọn tó dàgbà àtàwọn tó kéré. Àwọn tó kéré ìṣojú yín báyìí wọ́n dàgbà wọ́n jù. Àwọn tó ti dàgbà náà ó ju nǹkan ńlá. Ẹni tó bá rí ọmọ ọlọ́mọ tó gbé pọ̀ tó wá mọ́ ìgbà tó fún un tó ní kó mọ́ ìgbàgbọ́ ó ti di dandan àwọn ọmọ tí náà ní jábọ́. Wọ́n ń ṣe àlọ́ alikudirat. Wọ́n fún ajóbí ewé èmi máa ajóbí ewé pẹ̀lú wọn tipẹ́tipẹ́ pẹ̀lú àbúrò mi kan lọ́jọ́ máa ń kí bàbá múdà ọmọ ìjà yìí ojú táyé ni ó ní mo mọ̀ pẹ̀lú ajóbí ewé láti gbà tí mo wá. Ṣùgbọ́n òjò rẹ̀ rọ̀ lónìí ó kún ó tún kún agbede ó tún wá dàlẹ̀. Dídàlẹ̀ tó dàlẹ̀ ó ti wọ́ mọ́ra kò wá ní ìbàjẹ́ láíláí. Àwọn ò ní gbé mọ́tò fún ọ kó o fi kú. Àwọn ò gbé mọ́tò fún ọ kó o fi sọ àrùn. Èyí tá a ṣe fún ọ lónìí tọkàntọkàn la ṣe fún ọ kó o lè gbó kó o tún lè tọ́ sí kó o tún lè bá láàbíà. Káàrọ̀ ọmọdọ́mọ rẹ kọ́ bá eré tí aláàfin ṣe fún ọ ní àwa tọrọ fún ọ. Àtọrọ fún ọ bẹ́ẹ̀ bá tọrọ àrùn fún ọ torí láìwọ lánàá ọmọ ọkú tí kò ní pa. Torí wípé òun kì lọ́sàn-án òun kì lóru ikú ò ní pa. Mọ́tò tá a gbé fún ọ kìí ṣe kó sì rẹ òun lágbára Ọlọ́run ní kankan tọ́jẹ́ lábúrò ní kàn kò sì ní kàwọn ọmọ rẹ. Ọlá aláwọlá ọlá àgbàtà ìgbà ìgbà gbogbo èèyàn tó bá mọ àdúrà ẹwò àdúrà tẹ́mi fẹ́ ṣe àti ṣe ti Christian àṣẹ gbogbo ẹ̀. Mo fẹ́ ṣàdúrà kan fún un kó máa lọrí kó máa bọ̀rù nínú mọ́tò yìí kò ní jẹ́ kó sí. Àwùsù mi láì ní ọ̀sẹ̀ sáni rà yìí. Bísí láì rámọ́ mi rà yìí. ورد الله الذين كفروا بالجنة لم يعلموا هذا وكفى الله المؤمنين بالجنة كان الله قويا عزيزا لا حول ولا قوة Ọlọ́run ní bẹ́ẹ̀ lọ́gà Ọlọ́run ti gbé ọgá lọ́dọ̀ láìwọlá kò lórí ọ̀lẹ́ ọlá aláwọlá ọ̀lá Kárẹ́lẹ́ káàkì òṣà. Ìwé mọ́tò rèé o, èé ṣe fẹ́ẹ̀kì o, mọ́tò gidi ni o, ọ̀ríjínà kà ní.
Kọ́lọ̀ ìjọ mi rè ó lò ó. Èmi náà wá mú kọ́kọ́rọ́ yìí gẹ́gẹ́ bíi pé mo ti wọ́n ti pẹ́ wọ́n ní ìdílé ọlọ́. Lórúkọ bàbá àtọmọ àti ẹ̀mí mímọ́. Ẹ̀ráyé lóde àbẹ́rí. Mo ń lọ sẹ́kọ̀ọ́ gbogbo ayé ló máa gbọ́. Ẹ̀yin náà kúkú ti mọ̀. Ìgbà tí ó bá fi ìwòyí ọ̀la gbogbo ayé ti rí. Adéyẹmí ṣe bẹ́bẹ́. Ẹ wò ó tí a láì lọ. Agbára ṣaṣá. Èyí pọ̀ lápọ̀jù. Adéyẹmí àtàdá ní ọ̀pá bàbá mi. Ìwọ̀lá ọkọ̀ wa. Kani, àyà mi já o lè mọ pé o. Ọlọ́run mo gbọ́dọ̀ bẹ̀rù. Lásìkò tí mo wà ní ìgbà tí nǹkan ṣe mí ni mo ṣe ń wo mọ́tò. Àbẹ́ẹ̀rí ni kódà àwọn ọmọ tí mo lè sọ mọ́. Adéyẹmí àtàdá. Lẹ́wọ̀n àtàdá ẹ̀ bá mi yà kálá àfin ọba. Pétọ́ mi ní pé àwọn èèyàn Kútọ̀nù wọ́n fẹ́ fi ẹ̀bùn ọ̀tá yín lọ́rẹ. Kábíyèsí kú bàbá yìí. Máìkì dà wọ́n ní ọlọ́run máìkì. Adéyẹmí àtàdá lọ́wọ́ látàdá mo ń bẹ̀ láàfin bàbá mi ẹ̀rí bó ṣe fún mi mọ́tò kan bọ̀bìnrin ṣaṣá ṣaṣá ìbẹ̀rù ọkọ̀ ìjáyà egun tó ṣe fi parí ike. Ọláìwọlá òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó sì ṣiṣẹ́ bámi àtàndá ọba Lámídì ti jẹ́ Láìwọlá. Ikú bàbá yèyé aláfọ ìwọ gángan lè sà. Èwo ní jẹ́gun níwájú ọba Adéyẹmí kí ní jòsà níwájú ọba Lámídì. Ikú àdánù àkóbá ilé ní bàbá àdábà òde àdábà ilé ọmọ àkóbá òde ikú tí ọmọ tí bàbá dúpẹ́ àròkì sọ ọmọ tí ìyá ò gbọdọ̀ gbin àtàndá Aláàfin Ọ̀yọ́ pánkó kú ìyọkùnrin ogun mi ò fọdọ̀ ariwo ẹsìn mi ò wọdọ̀ ariwo ẹsìn ọ̀rí ẹbí ògòǹgò tí rìn tómi ẹtọ́rí ogún àtàndá ọ̀lẹ̀ wọn náwó Adéyẹmí ọba wa wọn sanwó àtàndá ọba Lámídì tí jẹ́ Láìwọlá wọn lówó epo adúgbò yìí lówó epo tányányá mo wá rògbò ẹ̀yìn èèyàn ẹ̀rí látàdá ṣe fún mi àgbẹ̀rì ṣe bẹ́ẹ̀ rí gbogbo ayé Nàìjíríà Amẹ́ríkà London Germany Canada ẹ̀rí Adéyẹmí ṣe fún mi àgbẹ̀rì ẹ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀nà àtàdá ọba Lámídì tí jẹ́ Láìwọlá ọmọ àbíyọ̀ ń kọ́ àtàdá. Ọmọ àbílẹ̀ ń ká àtàndá ọba Lámídì mi Adéyẹmí ọkọ wa bámi àtàndá ọba Lámídì tí jẹ́ Láìwọlá. Adéyẹmí o ikú bàbá yèyé aláṣẹ ìwọ gẹ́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  ló sà. Èwo ní túnjẹ́ ogún níwájú ọba Adéyẹmí kiri túnjẹ́ sà níwájú ọba Lámídì àtàndá ọmọ kú ọmọ àwọn ọmọ òfò ọmọ àdánù.
ọmọ àkóbá ilé ọmọ àtàgbà òde àjábọ̀ òde àkóbá òde kùtì pọ̀mọ́tì bàbá dúpẹ́.